lónìí àti dúpẹ́ ọjọ́ tá a bólúyẹmí ọmọ Fádàrẹ lóko. Inú ẹni ò ní dùn ká pa á mọ́ra. Gbogbo ẹni tẹ́dùmàrè bá dá sí tó rọ́jọ́ tá a bí ó yẹ kó fọpẹ́ fún kábíyèsí Èdùmàrè. Ńlẹ̀ Bíntínláyé pírẹsẹ̀ntà tó bá yájọ́ ọ̀fẹ́ wáyé. Àbájọ tí gbogbo ayé fi ń fọmọ Fádàrẹ. Ayé tí ń fẹ́ ọ wo ní fẹ́ ọ dànù bí èkó ẹ̀fà. Olúbùnmi ló rán mi iṣẹ́ o. Ó lọ́jọ́ tá a bá dé orí ọ̀hún ló pé. Olúyẹmí ọmọ Fádàrẹ ló pọ́dún tuntun ìní gbogbo olùṣẹ́ fò fáyọ̀. Àti filé pọtí fọ̀nà roka. Ẹjẹ́ àjọfagbada díran torí ọlọ́jọ́ bí òní Joseph Olúyẹmí ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀. Èrò ìyàwó ẹ wá bá wa yọ̀ bá wa dúpẹ́ o. Bíntínláyé pírẹsẹ̀ntà ló pọ́dún tuntun ẹ jẹ́ kájọ bọ́lọ́jọ́ bí òní yọ̀. Ńlẹ̀ ọmọ Fádàrẹ ìwọ ti gòkè òní jábọ́ ibi gíga láyé rẹ òní relẹ̀. Ó pọ̀ Bíntínláyé pírẹsẹ̀ntà ló ní kò pọ̀kẹ̀. Oore tó lọ́wọ́ bá ṣe láyé òun ó kọjá OPP táyé ròyìn. Ó ti yá Olúyẹmí ọmọ Fádàrẹ ìwọ ti ṣọdún èyí náà kórí ó dá ọ sí kó o sì túṣẹ̀ mí. Ó yá ọkọ Abíọ́dún sọ̀rọ̀ sókè kó o fẹnu ọpẹ́ dúpẹ́. Ọbọ̀ ọlọ́pẹ́ tọ́pẹ́ tọ́ sí lórí orí ọpẹ́ tó ṣe fún ọ tó jẹ́ kó rọ́jò òní láyọ̀. Ńlẹ̀ bàbá Olúwa fẹ́ràn mi ìwọ ló lónìí. Bàbá ọba lolúwa máa dá kọjọkọjọ gbogbo tó kójọ òní jò dànù. Happy birthday to you, Olúyẹmí Joseph. Every 14th of February is your day. Tọdún 2021 ló pé ìní gbogbo olùṣẹ́ fọyọ̀ ṣẹ̀ṣẹ̀. Ó ti yá ọlọ́jọ́ bí òní jẹ́ ń bọ̀ délé bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ̀yin làkókò lòdì ọmọ ewì tìṣì. Lẹ́ṣin máa dàgbà lẹ́ṣin máa dàgbà lẹ́ṣin jà ó gbadé lẹ́ṣin jà ó gbèjìgbà lẹ̀kẹ̀ lẹ́ṣin àkókò kì í bá níjà kó má ta ni lọ́rẹ. Ẹ̀yin lọ́mọ amújàrí kú ọ̀lẹ́wò ọmọ bá bọ́lọ́kọ ká dì wálé bá ò bọ́lọ́kọ ká fìjẹ́ ìdíṣubọ̀ oko ká máa róhun mú jẹ. Ẹ̀yin lọ́mọ adágbà bí adágbà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ní Mọ̀ṣún Abíadé nìbàjẹ́ dáúdù wọn Ìbàdàn ní Òṣòlùwà. Ọmọ Abíadé ọmọ Abíẹran ọmọ Èsìlẹ̀ Ìbàdàn. Ẹ̀yin náà lọ́mọ Ìdó ọmọ Àgà ọmọ Olúkúmàgbé ọmọ alájà dúdú léèdó tó ń gbówéwé tí ò gbọdọ̀ bú ní jẹ. Àìmá bẹ̀rẹ̀ wọlé èdò kébi alágbà ó má má pa ni. Àìmá sáré wọlé èdò kébi alágbà ó má má pa ni. Àgùrá léèdó ọlọ́jọ́ bí òní Olúyẹmí ọmọ Fádàrẹ àjì nílé bàbá ká má ní tìyá. Ẹ̀yin ní ìṣẹ́rí ọlọ́kọ̀ ọmọ Olúńlá ọmọ Àgbódèrè. Iwájú ọlọ́kọ̀ tí ń sowó ìkùlé ọlọ́kọ̀ àṣejìgbà lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ ló ń tàn yẹbẹyẹbẹ lójú omi. Ẹ̀yin lọmọ káfàjẹwà káfọpáwà káfọ̀gèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rí. Ọmọ àgbàrá òjò tó lálẹ́ ẹ̀sẹ̀ ìjà. Ọ̀gbàrá owó ọ̀gbàrá ọmọ ọ̀gbàrá sílẹ̀ lọ ìmọ̀. Ọmọ onímọ̀mọ̀nà lápòtí bí òfì bí àrán bí èpín ní bàbá aṣọ. Ọ̀tá ìgọ́mọdé àfẹlẹ̀jà gbogbo ọ̀tá ló ń ṣàjẹ́. Òkèdè alóhùn ayè kèrèkèrè nínú gbogbo wọn. Ọlọ́jọ́ bí òní o Olúyẹmí Fádàrẹ Bíntínláyé pírẹsẹ̀ntà. Tó bá wá ń gbọ́ kíkì yìí olólùfẹ́ rẹ̀ Abíọ́dún Olúbùnmi ló gbé happy birthday to you.